ẹ kúkú ti mọ̀ pé mo ti sọ tẹ́lẹ̀ pọ́mọ ológo náà máa ń bí nínú oṣù kẹrin ìyẹn April. Èyí tí í ṣe April 24 ó ní Rafiu Muiz ló máa ń ṣe bẹ́ẹ̀ ló máa ń sọjọ́ òbí rẹ̀ lọ́dọọdún o. Tọdún ìtú ti kò láyọ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọmọ ẹdẹmọ̀ pọ̀ àrógún ọmọ ajílálá ọ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin. Olódò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ìkan ṣe mí wá bù ń wẹ̀ ìkejì ń ṣe mí ẹ̀ máa fi mí fọṣọ ìkẹta tìmùtìmù tó kẹ́gbẹ̀dà sínú. Ọmọ April ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Rafiu Muiz àkùfẹ́ lágbára Ọlọ́run ò ní sọnù o. Ò ní parẹ́ máyé lára o. Torí ọmọ. Àlékún ọgbọ́n, àlékún ìmọ̀, àlékún òye Ọlọ́run ó máa túbọ̀ máa fún ọ o. Ìyẹn Rafiu Muiz àyọ̀fẹ́. April ọwọ́ yẹn. Pẹ́pẹ́ ní sowó àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ tẹ̀nà níre lọ́rọ̀ atare o. Ẹni tó ní kí n ṣe bẹ́ẹ̀ kí n máa kí ọ ní ìyá rẹ àti bàbá rẹ ìyẹn Mr. and Mrs. Rafiu. Rafiu Muiz, happy birthday to you, long life and prosperity. If you are born in April,